Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, fídíò bàbá wa Almaroof ni mo mú wá lórí ọ̀rọ̀ awuyewuye àwọn ọba wa tí àwọn èèyàn ń fà lọ́tún lọ́sì. Ó jọ bíi pé ohun ẹ̀rọ ni bàbá wa Almaroof mú wọlé. Ó jọ bíi pé ohun ẹ̀rọ ni wọ́n fi ohùn síta. Wọ́n ní àwọn àgbààgbà wọ́n ti ní káwọn dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Àwọn ò dẹ̀ bá ẹnìkankan jà mọ́ o, ṣùgbọ́n ẹni sì máa tẹ́ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n dẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò náà wọ́n ní ipa tí wọ́n kó. Fún ìdí èyí, ẹni onípọ̀n láti ń gbọ́ pọ̀n, ẹ jẹ́ á gbọ́ ohun tí wọ́n sọ. Mo fi àsìkò yìí kí gbogbo èèyàn ọmọ Yorùbá. Mo kí gbogbo ọba aládé. Àwa jẹ́ ẹnìkan tó yẹ pé a ní bọ̀wọ̀ fún àgbà. Àwọn àgbà dẹ̀ ti bá wa sọ̀rọ̀ wípé ká wá dákẹ́, ká má bá ọ̀bọ jẹ́ wúrà. Mo tún wá fi àsìkò yìí kí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá wípé wọ́n kó iṣẹ́ takuntakun. Mo rí pé àsìkò tá a wà yìí ò ń ṣe àsìkò ìjà. Àsìkò tí àwọn ọmọ aládé tí a gbọ́dọ̀ kóra wa jọ ni. Gẹ́gẹ́ bí ẹ̀yin fáǹsì ṣe mọ̀ mí, èmi ti sọ̀rọ̀, èmi ti dákẹ́. Àmọ́ àwọn tó jẹ́ pé ibẹ̀ náà ti máa rí owó oúnjẹ, wọn ò ní dákẹ́. Àwọn ò ní sọ̀rọ̀ mọ́. Èmi jó òwòjú, àwọn ò ní sọ̀rọ̀ mọ́. Àwọn bàbá tí wá ti pe àwa lọ́yọ̀ọ́, wọ́n ní wẹ́lò, àwa dẹ̀ ti dákẹ́. Àmọ́ ẹni tó bá máa tẹ́ lórí ọ̀rọ̀ yìí, ó máa padà tẹ́ ni. Mo kí bàbá mi Lógúnọ̀fẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò fún iṣẹ́ ribiribi tí ẹ ṣe lórí pé kí àwọn ọmọ Yorùbá ká stop láti máa sọ̀rọ̀ ìjà àgbà. Ọ̀rọ̀ kékeré kan wà nílẹ̀. Mo gbọ́ ọ̀rọ̀ kan tí wọ́n sọ nípa Ọ̀yọ́túnjí, nípa Ronfale. Ẹ̀yin èèyàn ẹ kàn sáré gbọ́ ọ̀rọ̀ yìí ìṣẹ́jú méjì ni. Ṣó dáa kí èèyàn lọ sí inú ààfin Aláàfin kó máa tẹ àbùkù lu ọba? Ẹni tí àwọn ará bí ń sọ yìí, ẹni tó súnmọ́ mi dáadáa ni, tí mo mọ ìtàn ẹ̀ ní Ọ̀yọ́túnjí. Ẹni tá dẹ̀ ń sọ yóò gbé l'Amẹ́ríkà mọ́. Àmọ́ ó fẹ́ máa lo opportunity pòun ti jẹ́ bàbá ọba. Torí mo rí nǹkan táwọn ará bí sọ tán pín kiri. Kò wá sí bá ṣe lè ṣe bòlò tí ò ní rùngbẹ. Àwọn ò ní dá wà lálẹ́. Gbogbo ìtẹ́ ẹ mọ̀ mi. Àmọ́ ẹ mọ̀ pé mi ò ń ja ẹja kíní lọ títí, mi ń jàjà fọ́jú. Àsìkò yìí ìwúwo wà fúnlẹ̀ Yorùbá gan. Gbogbo ẹ̀yin tẹ́ ń jíjà àgbà, àwa ti dákẹ́. Tẹ́ ẹ bá níṣẹ́, ẹ yí ọwọ́ yín kò ń bẹ̀ kẹ́ sọ̀rọ̀ mi. Gbogbo àwọn Ọ̀yọ́ ní ọ́ní kínkín yín o. Mo dẹ̀ káwọn ará ilé Ifẹ̀ náà, mo kí gbogbo ọmọ Yorùbá. Àwọn òjìjà àgbà, ẹni tó bá wù wá, ẹ bọ́ bí kẹ́ wá bú wa, kò ní jù báyìí lọ. Ọ̀yọ́ òjìjà àgbà. Àmọ́ àwọn tó ń pìtàn burúkú nìkan sinmi. Àwọn ò ní bá wọn jà mọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò ti sọ̀rọ̀, àwa dẹ̀ ti gbọ́. Àwọn Ọ̀yọ́mèsì ti sọ̀rọ̀, àwa ti gbọ́. Oníkálukú yín mo rí kọ́mẹ́ǹtì yẹn, ó yẹ kán yọ ọba yẹn, ó ṣe kinní kan. Ẹni tó lọ sáàfin, tó lọ ń bu ẹnu àtẹ́lu Aláàfin nínú ààfin, ẹ̀rù ò bà bàbá yẹn. Ẹ wá lọ sínú ààfin, ẹ tún wá lọ ń rìkọ́ọ̀dù nǹkan tó ń ṣe nínú ààfin. Ṣó ẹ kú rí bẹ́ẹ̀? Òun bá Aláàfin sọ̀rọ̀. Ẹ̀yin yẹn gbọ́rọ̀ ẹ ṣọ́ọ̀tì náà ni. Òun bá Aláàfin sọ̀rọ̀. Wọ́n gba hòtẹ́ẹ̀ fún yín 400,000 náà ní Aláàfin san. Wọ́n tọ́jú yín dáadáa. Ó wá dọ́dọ̀ àwọn ará bí òun parọ́ tí gbogbo ẹ̀dẹ̀ wà lọ́wọ́ mi. Ó wá mú driver dání, ó wá rìkọ́ọ̀dù Aláàfin láti fi dá ìjálẹ̀ láàrin Ọọ̀ni àtàláàfin. Ẹ̀yin èèyàn ẹ forí pípé gbọ́rọ̀ yìí. Ẹ mọ̀ pé mi ní mẹ́fò, ìlú bàbá mi ni. Báwo lèèyàn ṣe máa lọ sínú ààfin? Òun ta àbùkù bá Aláàfin ní ojú Aláàfin. Bàbá yẹn ò bínú. Ó tún wá mú driver kó máa rìkọ́ọ̀dù kó lè lọ fi rí bí gba owó lọ́wọ́ Ọọ̀ni Ifẹ̀. Bàbá Ronfale àgbàyà nìyín. Ìwà burúkú lẹ wù. Wọn ò nà yín rárá. Wọ́n kàn já yín lọ́rẹ ni.
torí ẹni tó ń sọ̀rọ̀ ẹjọ́ tó rò fún yín tó ẹjọ́ tẹ́ ẹ rò fún lòun fi ń sọ̀rọ̀ bọ̀ ẹ̀yin ò sọ nǹkan tẹ́ ẹ ṣe àwọn ò fẹ́ jà nílùú Yorùbá o Ọlọ́run níjó bàjẹ́ o Ọ̀yọ́ ni mí Ọ̀yọ́ níran mi.